That is Deuteronomy 28 verse 1 to 2. O soro kan nipa ibero Olorun ki eniyan ko to ni dagbasoke ninu emi o gbodo ma ni ibero awon iwa kan de wa to Deuteronomy 28 verse 1 to 2. Iwa won yi ajo kan wa to ye ki eniyan rin ko to di ko ma dagba ninu emi ti ibero ba wa nuko eniyan ko de si ntin yo le se ti oni ni ayi to ni lo siwaju yo si se bi iwo ba farabalẹ gbohun oluwa olorun re lati kiyesi lati kiyesi ati se ase re gbogbo ti mo pa lase fun won nje oluwa olorun re yo gbe oga ju orile daye hallelujah iyen tumo si wi pe irin ajo ti eyan wa lenu wa ninu aye ti awa isi ti eyan ba ni iberu ba po fe olorun mo a ni idagbasoke ninu emi ati ninu ara a si ri opopolopo ogo laye sugbon ni ba wa ti o ba ni iberu to ba tele ofin o ma padanu ni o ma padanu idi e tun mo ni pe bibele so fun ni ati ni pe ki eyan ko se ohun ko fi aye sile fun olorun lo lati se ti ohun eni ba wa ti o ba ni iberu o ti di okolofo laye eni ti ba wa laye ba pa ka ba so nipa odo nisin opopolopo odo won mo ilanu olorun mo an so won aye to won wa iye to mo se ki mo fe lowo mo fe dola lola mo fe dogun mo fe dogun lai si akoko ti ba ti to fun eyan iye to mo se ko si iberu na ko aye won aye la wa le kiri te ba wo ese bibere yen o so nipa pe yo si se bi iwo ba farabele gbo won oluwa olorun lati ma kiyesi ati sase re gbogbo o ni gbogbo igbukun won yo se kini yo si se iye to mo se pe ti o ba kiyesi igbesi aye ba ni iberu fun olorun ko si ntu eyan bere ti olorun le ti o le ri lododo olorun gbogbo nkan ti o ba bere pata ni o ma se kini o ma fi fun nje sa ti ni iberu olorun sa ti po fi olorun mo ti eyan ba ni iberu ka ma ka ti eyan ba ni iberu ninu oko e gbogbo nkan ko to di pe ma se nkan fun mo na keje ha o nu kan pe mo fe se fun ara mi to be me se ika kan ani ika yi ti ma se fun lagba emi ara mi ni mo se fun ko ni je to se mo sugbon ni si a ki ronu bibe mo a n ro pe mo fe mo tete fe je mo fe de ipo mo fe jogun ipo mo fe de ipo kan ipo ti eyan da eyan wa le pa ekeri o se ko fe pa nikan lekun ko to de ipo ni ide ko to de ipo nje se wa ni ibedu fun olorun hallelujah hallelujah nje so be olorun vasu e ko kikile wa vasu so ro kan be gbogbo ikun won yi yo se si ori re nigba to ba ko gbogbo ofin yen soko aya to si n beru e gbogbo to wa ni to gbogbo ohun to ba bere nipa ti rere a ma se kini a ma te lowo iwe Samson fun Samson 4:4 o so ro kan be o ni pe ki nje ba jira ro kutukutu ko joko lori eni ko bere gbogbo irin ajo aye lo se fe won laye bo se fe rin bo se fe soro bo se fe wuwa iyen tumo si pe o ni iberu si wo lokun e to de mo pe mo fe daba mo fe jiri mo fe ni emi gigun mo fe ni alafia eni ma ba wo igbese pe mo fe ni emi gigun mo fe ni alafia gbogbo irin ajo aye ma je ma si jeje laye iyen tumo si pe o fe daba ninu emi o fe daba ninu oye o fe daba ninu ogbon ko si un to ba bere lowo olorun ti olorun fun Samson 4:4 kilo mi
Be angry not to sin. Meditate with your heart on your bed and be still. Tien yo ba jila. Eduro ninu ninu eru. E ma si sese. E ba okan yin soro lori eni yin. Kesi duroje. Iyen tumo si pe ni ko te fe dagba ninu emi. O fe dagba ninu aye. O fe je eniyan ninu aye. Ko le se ohunkohun lai si beru nbe. Se ba o Psalm 35 verse 9. O soro kan ni eyin ni omi e beru Oluwa. Iyen tumo si pe o fi beru sokan to fe jire laye. Answer ni pa ida basoke ninu emi. Sugbon ti kele yan ba tun dagba ninu emi. Iberu lo ti aje akoko won akoko. Iberu ati ofin ti ofin ba wa nbe ti iberu ba si won wa nbe. Ko si nje da ko le se emi ma se kini a ma bale. But eni to ba wa le to be pe ohun aye lo kun fun aye. Nje ni bro ti fe ri emi lo. Oni to ba kun fun aye to won aye n pe lokan e. Ni bo lo ti fe ri emi. Psalm 34 verse 9. Niye tu mo si pe Olorun se kini o nbe laare wa Olorun nbe ni lokan wa Olorun ba eyan ni irin ajo gbogbo igba ti eyan ba fe beru to ba fe jere emi kabi ba fe jere ni waju Olorun kabi yes e beru Oluwa eyan niyan le gbogbo nitori ko si aini fun awon to beru re iyan tu mo si pe o n wa idagba soke o n wa ilo siwaju ninu irin ajo aye tabako gbogbo epo siwaju lo nse pe ka wa wonu aye ohun aye ta le pa nsin ni pe mo fe kole mo fe ra moto mo fe si ni awon legbe mi se nse but nje so dulo fan koko e ta lo dulo fan koko e nsin tori pe mo ti ni ko re mi se o ti da moto ti la Lexus abi o ti da moto nla o lo ra ile nla o de mona to ti gbegba iwo no de fe sare ko fe lo ra ile o fe lo kole o fe lo ra moto kilo ko mo wa se ohun aye ti bo si oju so di bo si no kan a lo so emi nu nigba ti awo ko ba ti to igba ye ra so pe mo fe lo jale a ma gbe bon a ma wa ma wole ile to ye ko wo a ma be si mo wo ohun to ye ko to bo a be si to bo nje se emi si wa la re o ti so emi nu hallelujah ni je ara mi mo fe ka se kini ka dara pada wa so do Olorun later ni 18 yes emi o gbe woli kan dide fun yin laarin awon arakunrin bi iwo emi o si fi oro mi si ni enu hallelujah am so nipa ti emi iyan tu mo si pe awon kan ti sise koja kini ere won awon kan de se won mo si se nsin kini ere won awon to se koja nigba to run ti gba fun won to ti dapo kan igberagade won wa so pe ko se anybody to le se bi temi mo sugbon lo so pe ni ke to wa igberagade waju ni mi o re sile emi a party a wa gbe ni ko dide a tu sise ju ogun lo a so nipa ti dagba soke ninu emi bi Olorun ba nbe pele eniyan ko si ohun ti eniyan ba dawo le ti o le yori si rere but eni ti Olorun ba gbede to ba gbe ara ka won se kini a ja wale iyan tu mo si pe ma gbo pe nikan o je wori nigba kan o dun nigba kan o sise nigba kan nigba to de san kan agburu e mo iyan wa je pe ato ohun ti ohun fun ara ti n to bo ati pe o ti wa wa re pe mo ti di Olorun tan ko se Olorun meji laye ibi ko se Olorun kan soso o ti wa wa re pe mo ti se mo ti de ipo to ye ki n de so ko si elomi mo igberaga wa de ijo ni lojo wa de a so pe emi na mo ti to ara mi ko se bo to le ba mi wi ko de se dakun to wa laye to ko iba wi gbogbo apada a wa labe eko ni sugbon ni ba so pe mo ti to ko se mo to le ba mi wi mo o to ba de stage kan wa gbe pamo se gbe kan ta lo se gbe pamo ki n se ni o bi ku so Olorun fun ara iyen ti mo si pe ohun to n bite to fi n dun ko ni se agbara lowo lati fi dun mo o igba na ma so pe ke Olorun wa pe je ki n gbe ni ko dide ko se kini ko ma sise bi titi wo je ki gbede pele ko ma sise ko tun sise ju ohun fun ara e lo igba gbogbo ni aye wa so pe sebi lagbaja ti n dun ni igba kan nisin kan ko dun mo loruko jesu iru mbe ko ni fo si wa loruko jesu iru mbe ko ni fo si wa ni oruko jesu iru mbe ko ni fo si wa a n so nipa ti dagba soke ninu emi ki eniyan ko to lemi ara ara sile ki eniyan ko to ni emi
are ara sile lawojo awon eniyan ni bi kibi to ba wa o bodo re ara sile ikeji o bodo ni iberu ti iberu olorun ba ba wa lokun e awon asuwa da awon to wa ni wojo baba to ba wo awo won gege de olorun a ma beru won sugbon to ba ni gbogbo nkan yen lokun ara mi ma je to yin to ba lo tititi a pada ma ye iyan tumo si pe gbogbo irin ajo aye gbogbo nko to se pata o se kini o ti jo loju pe ko se lo mi mo on la pe won ko ni alopati loruko jesu a o ni ja alopati jesu ma so gbo ti sise ni gba kan o gbono ni gba kan o sise ni gba kan sugba si ko si ko a gbo re mo loruko jesu lo nbe ko ni fo si wa jesu kristi ori na mo be wa e je ka fi ara wa sile Follow the colour of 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 the sugbon ti olorun ba fun to je pe ti pati pa lo fe fi je eniyan ko ni bi kokon lo loruko ni so ajo je ni se ola bi jesu ayo ni gbe wa sugbon ami jesu a o ni ri da mu ami jesu okan wa bale ami jesu jesu lu wa wa ami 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 loruko jesu ajo se ko sa mo ni bere kan sa okay fun because ta ba wo nu aye ta wa nisin to to a ri pe ati ile ijosin ati arin awujo ati inu idile ta ti jade gan wa ti o ba si owo awon yin ni pa won ni recognize yin won ni recognize le ni gboro eni ti soko wa ti sisikisiki lapo e to ba so lari awon jo wa ni ko soro gidi even ko je eyan olorun ka mo pe eyan to je eyan gidi ni sugbon to ba fowo sile ti o rowo da to lo church ti o rowo da to wa lari molebi ti o rowo da wa foju tempe oju te pe oju tembele ba bi ba foju wo awon ta be me ko jamo kankan e jo iru kan bayi la tun le fa to le je ki awon odo ko ma sare ka kilu iru se be sa kili yan le se ati ra won tan go through problem bayi te pe do won gba olorun gbo won si be olorun sugbon to bayi ni nkan lowo aye ti pa won ti se gbe kan ra won yen be oro wo la le so fun lati bi gba won niyan ju e se iru awon kan yen o be latori o baba ati ya kilo fa ti mo fi da pada so do baba ati ya ni wi pe lati igba ti omo ti ti be se n dagba den sa yara o kawe o de stage kan ri pe iwe to ka yi mo wo pe stage ti ti o ti omo yi de yi je kin tun gbe gba ona mi ko ni se lowo o graduate to se koko o pari gbogbo iwe ton to ye ko mo ko wa bi kan ko ma joko si baba o gboro joko pe mo ti se ton o gboro ma bakopo omo e ma sise pelu omo e de bi kan a mesha ko nfi omo e si ipo kan ko to ya okuru la lara omo e bo to opopolopo si ni pe a mo ti fi si ilewe o ti kawe so on ko to ba won ko se kin ko lo se o de kawe to ko wa si se lowo e te ba wo igboro si opopolopo n po nbe po ni igboro kiri ti o ni certificate lowo sugbon ti ti ko si se ki lo wa kuku ki lo ki lo wa kuku ya ki won se o ni pe nigba ti ko si se olorun da ji mi elomi wa si je pe o bo si igboro o be si jale emi bo si igboro tori bi arija ere mu o gbe ibon dani tori ki n se ejo e nitori bi ko se kini ija to ye ki baba ati ya o ja ko ti gbe won debe number 1 number 2 o ni pe nipa ti irin ajo ti awa lenu ija wa wa laye si eni to ba ko se ko tera mo ise ikeji ni pe ti o ba ni farada laye toju kokoro baba ba wa loju eyan ko si ni baba ati ya le toto ani itu ibi to n pe mi se ku temi lorun mo fẹ tètè lówó kò ní farada kò ní tẹlọrun iṣẹ tó ń fún ara ní kò tẹlọrun kò fẹ dúró sínú iṣẹ láti ṣiṣẹ gẹgẹ bí ọ̀nà tí mo sọ lẹ́kọ̀ọ́ mo ṣe sọ síwájú wípé gbogbo ohunkóhun ayé àṣekíni a wá wà lójú ènìyàn ìhàn sọ pé àtẹwò ọ̀rẹ́ mi ti ra mọ́tò ọ̀rẹ́ mi ti kọ́lé ọ̀rẹ́ mi ó ti ra ilẹ̀ kan sí vgc ó ti ṣe kíní kan sí ibì kan o nígbà tí àkókò ẹ̀ ò tí ì tó ǹjẹ́ ṣó ló dàkókò ẹ̀ so o fa ti opolopo awon eyan se kini to tin sonu ninu kristi ninu ilanu kristiani ko wa se kristiani kan ninu aye ti ati awaye si ohun ti o se koko nbe ni wipe ise ti eyan ba ni kini ko tera mu ise
to ba tera mu ise wa je re nbe o pe oya aku da se kini ati ma pe baba e sa si ma ti ri nu ise Sheikh Dadi Masim yes igbere ni kejeli sa okay ni pati idagba soke ninu emi ti en ba je en to je woli mo para sinu ti jo mimo eni to je woli laye atijo amani awon woli te pe woli ijo ni won se te pe ijo ni ijo lo toju won lo take care e bukata won bo laye sin ala awon woli mi ti won sin ton won sise bo woli na sin ni won so kawara so pe lo wa ni bi se kan ni bi to tin sise yen o ri ko aya ko se boya ko yiwe abi ko dogbon kan si ki le se ma ba fi ni isoro maybe is working the bank and problem wa ni pa accounting so go gege bi to je woli e wa ni lana ti olorun to ba dogbon pe je ki ngo kara ife bo la ka bi accountant olorun pe ni sa ka bi bo la siri se o taku abi se o ba o taku idaki ko ninu emi abi o si se nkan daada o do se lati fi na ile ise lowo pe ki wa la ba ti ba bi se ki wa la ba ti bo na but so o ba to ba ni aju ne je abi so o tona kan ma sise abi ko fe kan duro si je olorun keke bi woli so ki mo ko pe ni ta wa ni sin gbogbo awon to je woli parapata awon yo fe sise mo jo re o te so pe ise ni ogun ise most of and the bible so pe igbagbo ti o sise ogun ni so ni party la na ta wa most people believe that ti ati gba se oluwa ko le sise mo se o leto gege bi to gba se oluwa lati ma sise abi ko fe kan duro ti jesus tri but to ba tun sise na duro awon kan tori awon se ta wa ta nse nisin awon kan ma fa je so pe wo se bayi to ba ni gba igba lana temi o fa ye gba won a le bi se so so le dogbon ko se die abi ko ma se rara sa hallelujah hallelujah adala fun yin am jesus se ko se te beri ye o pe se ona meji gbesa kini di ti mo so pe o pe se ona meji ni pe se ri opolopo woli to wa laye nsin olorun pe mi lo poju ki se ni tolorun pe mi awon fun ati create ti so ni lara awon pe olorun pe mi to ba je ipe ododo ipe otito to ba pe looto pe olorun pe lati nu wa to joko to olorun so pe joko sibe ko ma sise mi ebi o ni pa ṣùgbọ́n ẹni tó pe ara ẹ̀ tó wo ìkejì ẹ̀ pé tó wo tó wọ ọ̀rẹ́ pé ọ̀rẹ́ mi àwòlí ni ó ṣiṣẹ́ wòlé ara ẹ̀ ń dán àwọn tí ń gbé tíráàfù lójoojúmọ́ ó ń lọ sí london ó ń lọ sí canada ó ń lọ sí dubai ó ń ṣe kíni kan tó ń ṣe tó jẹ́ pé ó wá wọ ló wá wọ ojú pé tẹ́kì mi náà kí n gbé gbà ọ̀nà kí n di wòlé kí n sọ fún yín 100 years aṣọ máa pọn lọ́rùn ẹ̀ ṣùgbọ́n ẹni tó jẹ́ pé lóòtítọ́ pé lọ́run ti pè é tó gba ìpè kò níṣẹ́ mi ju ibi tí olóhùn sọ pé mo fẹ́ kó jókòó ńbẹ fún mi jíjẹ àti mímu àti pé property o àti gbogbo nǹkan tí ń tẹnu máa níláyé ọlọ́run á jogún ẹ̀ fún torí ibi tí olóhùn sọ pé kó jókòó tó gbọ́ọ̀rọ̀ gẹ́gẹ́ bí Deuteronomy 28 verse 1 yóò sì ṣe bí ọba farabalẹ̀ láti máa kíyèsí àti iṣẹ́ àṣẹlẹ̀ gbogbo ìyẹn túmọ̀ sí pé ọlọ́run pé ó dẹ̀ kíyèsí ó dẹ̀ farabalẹ̀ láti ṣe ohun tó kò sí ìwúrí tí olóhùn pé tí ò ní ji àlàyé kó tó jẹ́ yẹn tó bá jẹ́ pé lòtítọ́ pé ọlọ́run pé ẹ tó ti gba ìpè rántí pé wàá jẹ́ baba ńlá ìyá ńbẹ wàá jìyà wàá jẹ ìyà gidi gan ló ní díẹ̀ ìyá ẹlẹ́mọ nínú ìyá ẹlẹ́mọ ló máa fi sọ sóòrì fáwọn èèyàn lọ́jọ́ làgbà ní ọdún báyìí mo gbà ìbẹ̀ kọjá lọ́dún báyìí mo gbà ìbẹ̀ kọjá lọ́dún báyìí mo gbà ìbẹ̀ kọjá pẹ̀lú ìfaradà àti ìtẹríba but ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ pé ló ti tọ́ pọ̀ ipe mo ti gba ipe mo ti gba ipe sí mélòó nínú wọn tó fi ṣiṣẹ́ ní wọ́n dàrú ṣàkótọ́ kan mélòó nínú wọn sì tó wọ́n sọ pé mo ní ìfàdà sí pé kì í ṣiṣẹ́ lórí ìjọ ó pọ́sibú sí ká ní wọ́n ní tẹ́lẹ̀ wọ́n sanwó fún wòlíì 5000 wọ́n ṣiṣẹ́ fún wọn sanwó fún wòlíì 10000 ní ayé tí àwọn àwọn sì wòlíì wòlíì ẹ̀fẹ́ gbà sínú ìjọsìn kẹsàn pé kẹ fún ìlú wòlíì bẹ́ẹ̀ sì ń jẹ́ ṣóòlù wá sọ fún ipò fẹ́ jókòó tì yín ìbẹ̀ ẹ̀rọ tó sọ pé oníṣẹ́ kan wà níta oníṣẹ́ fẹ́ ṣe kínní kan ta o fẹ́ ṣe bá kan ta ìlú àwọn ọbẹ̀ máa ń parun bẹ̀ nídìí but ẹni tí ọlọ́run pè kò ní iṣẹ́ mi láti ṣe ìyẹn tó mọ̀ sí pé ó gba látọ̀ ọ̀hún wá ọgbà ó dẹ̀ fi yìí sí pé ọlọ́run pè mí ó dẹ̀ máa jèrè ńbẹ̀
on lo fa si to je pe opolopo olusegun ton ko opolopo ni a nise ni ju pe awon ojo oluwa to so ati oru la kepe bo te ri to lo pe o si anu fun benisa so question e thank you very much so ba o o pa musa Hallelujah, ma. Eso le ko ni pe awon youth sin o fe fast le fun da pasoki ona wo la le ko awon youth lona otito ti omo afin ni da pasoki ni mi because apolopo awon youth sin go on fe lo church ati so gbe awon fe share sin pe okay kon te ma share sin ko ma sumo na ko lo na ma sumo so ati da pasoki ma wa ninu ise to ba nse on fe se mo. Thank you, ma. Yes, sir. Eh nipa iyen ibi ti ijoba ti n dagba abi ta ti ri pe looto a fe ko awon youth jo ibi ti ife ba wa ibi ti ife ba wa ninu ijo ti o si pe tamelu so pe lagbaja so pe ti olo ti olo wa gba ni pa ti ri pe looto pe looto olohun gba fun ijo yen a ko awon youth yen jo se won nise se won nise se won nise te ba fe kun won sin eni ti o ba nise okay mo ni agbara lati pe lagbaja pe ko wa sise nbe o mi o ni agbara lati pe nikan ko wa sise but je ka fi sinu adura ka gba we olorun ko la won fun yin looto ti olorun ba olorun te ba ko won jabe si ngba adura o irowo ti olusegun do ka bi awon agba kan le se ninu ijo mata ti ko awon youth jo o ye ka so opo ka se kini ka sise awa je ki okan yuto abale ati se kun da lati se kun lati si olorun but ti o ba si yan to je pe eh ohun fun ara emi won be looto o kawe ṣugbọn ko si kokan lowe elomi ko se aye o je ko ri sese elomi wa wo ko so ko so fun bo fun baba ati iya lati to o je ko je pe kun ri kiri te ba si wa su kan si wa su lasun ale wi ke ku omo la ke wo ona mi ko wa no kon fun o pe ko je kini ko ma ri toro kobo to ba ri de de so wo okan abale lati san lorun but lai se yen die ya mi gbogbo awon yitu pada won se kini won ma fun ka ma ba gba te ba wo ninu ijo bi mo si opolopo yitu wa lo tin sa lo sinu other places to ri mo se kini to ba debe but nkan to fa opolopo nkan to wa to nbe di wa nbe ni pe emi ma fo yo so so ya pe eni to ba tori oju kokoro to so gba tori pe won so fun mi to n kuro o ma n pada nbe yi idi ati tun mo ni pe ko fe lagun fun ara e emi aso pe don don pe se ba sise touch nsin mo fi example fi se ni gbati awon korin kon akorin si to ba sise touch nsin aso pe wa te o pe kon fun olowo nje se o sise fun olowo abi wa gba sara di church to e ko lu sabo to ba fi lagun fi so wo fun won lai se pe olorun so e so fun eyan owo yan kin yoyan owo yan kin je ki yan yo die but awon so bi regime nko e pentecost nko won se kin catholic nko se kin to ba lo pray be won so fun o e ma wa le opo olorun ma nja la rin de kiri to ma rin kiri ni gboro loruko jesu mu won ni ri be amen jesu jesu christi edu ma la to wa so na amen jesu ya no lo ma se na ye wa amen jesu so ki emi o ko do ko awon youth jo orisirisi ona ni yan gba akoko ni pe e ko e bere lowo se won ise se won ise se won ise e iwo fo fun baba to je omo to je olusegun ta kabi adari wa ri pe to pe ibi o se ri wo te to ba ni se wa mo e to ba ni se wa mo okay o se ba yo se me yo wa la gbaja wa la gbaja wa la gbaja e ri te wa ti mo buru to bi se wa lowo e ko won jopo mo fe ku wa se fun la gbaja fun mi mo fe ku wa se fun la gbaja fun mi mo fe ko gbe ojo fun la gbaja fun mi ki okan le bale lati se olorun eni ti okan eni ti o ba jeun yo ti bi npa te ba gbejan pe ba gbe se ko joko pe se wa su fun se wa su ma won na aye se se ma so le wo kun so opolopo nkan to fa ti awon youth si se kini lai si se opolopo tin sare so n sa lo lai gbo ti olorun o wa be se mo lojo ni amen sir dadi e se sa ba ile pe fun wa sa eh ibe temi ni wi pe e so legan pe awon ti olorun ba pe bawo la se le mo awon ti olorun pe tori pe ohun to sele ni odi oni ohun ti awon eyan ro nipa ijo mimo ko bu yi kun ijo mimo because ton ba lo sibe ton ba lo e won lo so na won lo gbadu awon ti won ba bo
My dad was in number 12 verses. Number 12. That's number. Number 12 verses. Verses. 12 verses. Verse 6. Yes. Also, we pay a borrow minister saying, you will do a bam ben, you know, a meal long, you farang of new journal. B. Will you do a bam bella la ringy? A biological, you farang, lo jewel. And I can't wait to see your bass or new juala. Mostly, you know, send me. Hallelujah. Hallelujah. El be ni pa irin ajo emi pe ni t'Olorun pe bo lo si ma dare mo. Sheri ni gba ti Mose nko omo Israel jo ti won do sise emi. E mo pe ipe wa ipe ototo ni. Yes sir. Ipe to lukaru ku gba ototo ni. Bo to poropo n kan bo woli ni mi lo to. Iya to de wa laarin. Nigba to de stage kan ti awon mo ise ti gbogbo won be si un kun si mo se be si ba emi ni woli emi ni iroje emi ni kini ko lorun lorun fun ara ko si won pe eyi oju ala le oju ala ni mama fi bayi soro iwo oju ala ma fi bayi soro sugbon je rin te ti o to je o to wa ju o to wa ni waju mo si o ma n ba mi so oju koloju oju koloju ti mo si pe iya to wa ninu e ala wa ninu e Nisi ta wa da pada sinu aye ti a wa nsi nje se ipo otito wa ipo otito ta wa so nipa ipo otito ta lo ni ipo otito Kristi ni lo ni ipo oni leni mi ko si wole mo but awon ni awon jeno so ko le gbe I want to yo lo se logo I want to pe lo yo I want to yo lo se logo laye wo kunkun ebo aye un ko ipe lo wori sinu okunkun lai fe runu piwara magbo iparu hallelujah Se ba so nipa ti dagba soke ni le mi ki yan le mo ipe ipe lo to orisirisi ona lo gba jade emi gba loju ala emi o gba pe o ma joko si ma gbo sound ninu oko e awa olorun so bayi fun mi agbo leti emi o ti je ko gba bi television ni awa ma ri physically bi o se nbo ohun ti o je a ṣalaye fun e emi wa se je pe awọ kun fun fun ara won fo lo fo won fi fa ipe fun ara won tiri ti mo fi so le ni pe won we oju we we oju to fi ri ran nje ni to we oju ati to run pe si yato si nbe yato to kino fa to fi oju ohun aye ti be loju e o ti fe duwo o fe dogun o fe dogun o fe ni moto o fe lola tolo lo fa to se kin to lo wo oju ke ni na ma se mi na ma vi ke ma se yanu ka won lo pe mi ni woli sugbon so pe mi eni te mi o pe to gbe ara e o ni oku ni ni be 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 le ro ye ko e wa so wi pe o eyan emi a ma ba e soro soro loju ala sugbon iran se ni mo se ko ri be o ma ba mi soro oju ko oju ye to se o gba lati orun wa ti ato de wa nbe bo se kini pe o ba lati orun wa nisin keyan ko to mo ipe e toro ba pe lojito wa ji andi e akoko ni iya iya de titi de oju iku to ba ni farada ti iya e ba ti koja ton wa be si bo si ola ola ni pe o ni mo bi ti awon iran lo ba be si jade wa fun e lotun ati lo si ni gusu ni ariwa eni ti o mo bi o se se a so pe lagbaja o se ogun owo ni o se ogun ogun lo to ten di e o ten di lo fa to ri pe e fi dun won de mo pe e gba fun olorun to lo ma se bi wa ba fa yi gba e pe akoko ti to lati je so bi e ajo ipe se je ni thank you so much sir
We are very grateful. Jọba lorogun aye Amen.